èmi ò bá Tinubu jà o. Peter Obi ṣàlàyé ọ̀rọ̀. Olùdíje látinú ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ìdìbò ààrẹ tó wáyé lọ́dún 2023 Peter Obi ti sọ pé kò sí aáwọ̀ kankan láàrin òun àti ààrẹ Bọ́lá Tinubu o. Ìṣèjọba tí kò bá sí ní àfojúsùn rere nìkan làwọn kò lè gba ti ara wọn. Lẹ́yìn tó ti Róòmù dé lọ́jọ́ Monday ni Obi ṣàlàyé ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi fọ́tò ibi tí òun àti Tinubu ti ń kí ara wọn níbi ayẹyẹ kan tó wáyé láìpẹ́ yìí. Ó ní òun kò bá ààrẹ jà rárá, bẹ́ẹ̀ ni òun kò sì bá ẹnikẹ́ni jà. Ó ní àwọn nǹkan tó ń kọjú ìjà sí ni ìṣèjọba búburú, ìṣẹ́ àti òṣì, bí àwọn ọmọ kò ṣe láǹfààní láti lọ sílé ìwé, àìsí ètò ààbò tó péye, àìsí ètò ìlera tó múnádóko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Obi sọ síwájú pé ìdá 10 péré nínú ìdá 100 ni ètò ìlera dójútòfò tó wà lórílẹ̀‐èdè yìí, eléyìí tó ní ó kù díẹ̀ káàtó. Lórí ètò ẹ̀kọ́, Peter Obi ṣàlàyé pé ojúṣe pàtàkì tó yẹ kíjọba mójútó ni kán máa sanwó oṣù àwọn olùkọ́ déédéé kí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ sì wà. Ó ní dípò kíjọba orílẹ̀‐èdè yìí mọ ọ̀nà láti mú kí ayé rọrùn láti gbé fún àwọn èèyàn, òṣèlú ni wọ́n ń fi gbogbo nǹkan ṣe. Obi gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Anambra pẹ̀lú bó ṣe mú ìgbáyégbádùn àwọn aráàlú rẹ̀ lọ́kùnkúndùn, ó sì rọ̀ ọ́ láti tẹ̀síwájú.